iṣẹ́ yìí ò ń ṣiṣẹ́ èèyàn kan, iṣẹ́ everybody ni. I can only play my role. Àwọn tó wà lọ́hùn náà intan ṣe yẹn nísìnyí ò lè ṣe because I am on the ground. Mo lè wà ní Nàìjíríà kí n tún wà ní UK, kò possible. You can only be in one location at a particular time. So in táwọn gbé dání tó ń bá wa ṣe yẹn presently is a big role because àwọn tó ń lọ bá sọ̀rọ̀, àwọn tí Nigeria ti parọ́ fún for a very long time. So to convince them nípa kó wá darapọ̀ mọ́ nǹkan kan tó tún pè ní Yoruba nation, ṣe lọ́kàn máa wò bí ìgbà tẹ́ pé ǹjẹ́ ẹ mọ̀ tẹ́ ń sọ. Because the first thing everybody asks is, olóṣèlú wo ló rán yín jáde? And that itself is a big obstacle. And tabadin sọ fáwọn èèyàn pé we are dealing with a big problem for the fact that our people have been told lies for too long. Wọ́n ti parọ́ fún wọn for a very long time. So to just come out and say ẹ fi gba country and you expect them to follow that, it will not come true. They're not going to listen to you because gbogbo politicians were to disappoint àwọn èèyàn wa. If you follow the video, tẹ́ bá ń wo video especially in Nigeria, ẹ máa farabalẹ̀ kẹ́ wo the environment and you will cry fún ìyàtọ̀ tí fàwọn èèyàn wa jẹ. Number one, ẹ wo shop táwọn èèyàn ti ń tajà, ẹ wo gbogbo rúfẹ̀, ẹ wo gbogbo vicinity, ẹ rí pé it is a sad story. Gbogbo àtàwà labroad tá bá wọnú shop tí a ti operate, bóyá local àbí àwọn normal big store, ká wá fi compare sí in táwọn èèyàn wa don't go through on a daily basis. Ẹni tó bá ní sympathy fáwọn èèyàn wa nísìn, even if they did not believe in the campaign for whatever reason, a gbọ́dọ̀ torí yẹn ká wá fi wọ́n sílẹ̀ ká neglect wọn. A lè afford ká sọ pé torí wọ́n dìbò fún Tinubu because it is the only thing that they know. Nǹkan yẹn kan tó mọ̀ nìyẹn látijọ́ tí wọ́n ti ń ṣe òṣèlú. Kò dẹ̀ ń ṣe ní lọ́ṣẹ̀ ń ṣe òṣèlú. Even during the Western region, wọ́n ń ṣe òṣèlú. So the fact that our people are not sure again in tatun ponogun fún wọn, wọ́n yẹ pé wọ́n gbọ́, but they are just skeptical because the politicians have told lies for a very long time. Wọ́n ti parọ́. And ìran yẹn ti wá di òótọ́ mọ́ àwọn míì lọ́wọ́. So telling people that ẹ fi gba country is like, number one, ẹ̀ mọ̀ tẹ́ ń sọ, because to them it is not possible. Let me pẹ́ fi gba country, inú country kan la wà. So you first have to explain, a gbọ́dọ̀ ṣàlàyé tó pọ̀. Mo sọ fún yín pé gbogbo tá à ń ṣe lórí social media is 3%. Ẹni tó ní 7% ẹ̀ gangan ní gbowó. Gbogbo every one of us, including myself, gbogbo tá à ń ṣe lórí social media is just 3%. Kò tó 5.
Ìgbòho gangan ló ní 7% lọ́wọ́, and that is the reason why tí wọ́n ṣe pé eliminated. Before I go further, I've been away for a few days. The government of the Biafra, through Simon Ekpa, with our conversation and communication, wọ́n ní kí n sọ fún gbogbo èèyàn ọmọ Yorùbá. What happened? I'm live. Go ahead. Sorry? You what? Your email. Okay. All right. I'm not being. This is a very important message going forward, and I will repeat it more. This is not a full program. It's just to finish up in Tombabo láti àwọn tí wọ́n ṣe rally tí gbogbo wa ṣe wò tán nísìn, or should we say awareness campaign. Ọmọ Yorùbá tó bá nífẹ̀ẹ́ rẹ̀, and I'm speaking now on behalf of the government of Biafra, message of fasting pé kí n sọ fún gbogbo èèyàn ọmọ Yorùbá, bó bá wùn yín kẹ́ gbọ́, bó bá wùn yín kẹ́ sọ pé ẹ gbọ́. Don't travel in an Hilux with siren going into the southeast. Ẹgbọ́n mi dáadáa. The Prime Minister, government in exile of the Biafra, tèmi àtẹjọ sọ̀rọ̀, ó ní kí n sọ fáwọn èèyàn wa pé àwọn ti báńdì any Hilux tó ń lo siren. I won't go into further details. Ẹ gbọ́ mi dáadáa. Don't travel. And tó bá lè screenshot ibi báyìí, ẹ gbé lọ sórí TikTok. I don't have any business in TikTok. I have no reason to be in TikTok. Ẹ gbé lọ síbẹ̀. A wà lórí Instagram, mo wà lórí YouTube. But ẹ screen record ẹ, kẹ́ send ẹ sáwọn èèyàn yín nílé. Ẹni tó bá ní Hilux tó ní siren lórí ẹ̀ kó má gbégbá ilẹ̀ Ìgbò. Ó léwu gan. Ọlọ́run ní jẹ́ ká rìn lọ́jọ́ ibi ń pọ̀nà. Àníjọ ẹni tí wọ̀ wá. Message ti Simon Ekpa ní kí n sọ fún yín ọmọ Yorùbá nìyẹn. It's up to you to listen, but in tó bá ṣẹlẹ̀, we will not have any reason to come to your aid. Nigeria máa gbóná. I won't go into details. So ẹ ká padà sínú program tá n bá lọ ní bíbá. So àwọn èèyàn wa nílé wọ́n ti parọ́ fún wọn for too long. And how do we convince them back is what people wants to know. Báwo la ṣe máa sọ fẹ́ni tí ó ń vote fún APC lọ́dọọdún pé ọ̀nà àbáyọ tó kù nísìn ni pé bí Tinubu bá ṣe tán a máa wà ní problem. So èyí tó kù nísìn ni pé kí gbogbo wa ká sowọ́pọ̀ ká béèrè fún ẹ̀tọ́ wa.
ẹ̀tọ́ tá dẹ̀ ń béèrè fún kò mú jà dání, kò dẹ̀ mú wàhálà dání, but àwọn tí à ń sọ fún wọ́n ṣe ń dúró káwọn olóṣèlú confam pé bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́. So that is where the dilemma and the problem is. Obstacle kan tá ní nìyẹn, because púpọ̀ náà àwọn èèyàn wa nílé wọ́n expect pé PDP táwọn ń follow ló máa sọ fún wọn pé ká pín Nàìjíríà àbí APC àbáwọn other political parties. But we have to intensify the message and we have to keep the push. That's all we can do. And that is why we have to be grateful. I think there were other states. You can also pick on what the Lagos ones are doing. Just the grassroots, door-to-door awareness. Rally kan ní ìtàn ṣe yẹn, ìtàn pè ní grassroots awareness, door-to-door. Sọ fáwọn èèyàn. Kò ń jẹ́ pé ká wà ní WhatsApp group. Ẹlòmíì bá jókòó sínú yàrá ẹ̀ á rí ilé gbogbo ọdẹ oríṣiríṣi àjù síta. Gbogbo yẹn ò lè ràn kankan. Let us go out there and inform our people about the campaign. That's all we can do. Let's go out there and inform the people so that káwọn èèyàn wá lè mọ̀ pé lóòótọ́ kò sí anybody lè ṣe ní analysis tó lè revive Nigeria. Kò sí iye àdúrà tó lè gbà tó lè save ẹ̀. Kò dẹ̀ sí iye ẹ̀bẹ̀ tó lè bẹ̀ àwa Biafra tí a máa gbọ́. And bí brother mi ṣe sọ àròlé 1010 lórí ètò tọ̀sán yìí, tẹ́ bá rò pé divide and rule pẹ̀lú àwa àti Biafra, bóun gbogbo yín kẹ́ sọ pé ká má bá Biafra ṣe, èmi máa bá wọn ṣe. Fact lẹ́ ń gbọ́ lẹ́nu mi yẹn. Bóun gbogbo yín kẹ́ sọ pé Koiki má bá Biafra ṣe, ẹ̀yin kọ́ lẹ́ máa sàn yẹn fèmí. Èmi ò platform yìí ó máa bá Biafra ṣe. Èmi ò sọ gbogbo Yoruba nation náà, but èmi personally mo máa bá Biafra ṣe. And that's exactly what Arole 1010 have said. Àfi tó bá jẹ́ pé ìjà tá gbé dání pàfẹ́ kúrò ní Nàìjíríà àti sọ di àwàdà kẹ́ríkẹ́rí. Kò ń ṣe pé a lè dá ṣe. Oh yes, a lè dá ṣe. But nígbà tí èèyàn méjì bá ní ó yá, tí kẹta bá náà wọ̀n tí rẹ̀ di ṣe àwọn fáwọn méjì a lè lámọ́lẹ̀. Ká dẹ̀ prove ara wa fún international community, which is what we are going to do in October. Nígbà tí olóyè bá wá fún rally tí afẹ́fi kéde síta. So gbogbo ẹ lè trust àwọn Igbo náà trust ẹ̀yin náà. Àròlé dẹ̀ sọ̀rọ̀ yẹn tán dáadáa, kọ́mọ wà lórí program yẹn mo rà ń gbọ́ pé ọmọ Biafra àbí ká sọ pé ọmọ Igbo tó bá gbàgbọ́ nínú Biafra, ọmọ àlè Biafra lòun. Ọmọ àlè Biafra ló máa tako Yoruba people. Kódà èyí tó bá ń ṣe Biafra tó bá tako wa, ọmọ àlè ni, torí kò ní láti tako wa. Because tó bá ń tako wa, àwọn waste time ara wọn. Èmi àti prime minister wọn a ṣe wà in communication up till àná. Lèmi àti Simon Ekpa ṣe fi sọ̀rọ̀. So if tó bá attack wa, ọmọ àlè ni wọ́n, because àwa ta fẹ́ lọ kò ń ṣe gbogbo àwọn náà làwọn náà fẹ́ lọ. So wọ́n dìtẹ̀ Awólọ́wọ̀, wọ́n dìtẹ̀ kíní kan, ìgbà yẹn nìyẹn. Ìsìn a fẹ́ kúrò ní Nàìjíríà, ó dẹ̀ gbọ́dọ̀ di dandan, kò dẹ̀ gbọ́dọ̀ pẹ́ ju bó ṣe yẹ lọ. But Ọlọ́run ló ní àsìkò, àwa kọ́ la máa dájọ́. So kò ń ṣe gbogbo Yorùbá náà ló sọ pé òun fẹ́ gba Yorùbá nation. Aláwọn tó náwọn fẹ́ Yorùbá country, but pé ẹ máa wá play divide and rule pẹ̀lú generation tàwa ẹ lè play that kind of game pẹ̀lú wa. In tí Simon Ekpa gbé dání
ó ti ju ọjọ́ orí ẹ̀ lọ, even though pé tá bá ní ká wo age èmi jùlọ lọ́jọ́ orí, àmọ́ ẹrù tó gbé dání nísìn kò ń sọ̀rọ̀ ọjọ́ orí mọ́. èmi àtẹ̀dẹ̀ lájọṣíjọ wà ní the same generation, ṣe é ṣe máa wá sọ pé kí n má bá ṣe. lóòótọ́ àwọn bàbá wa àti bàbá tiwọn wọ́n jọ ṣe àwọn nǹkan kan ṣẹlẹ̀ láàrin wọn, ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni. ṣe máa wá sọ fáwa generation yìí pé Koiki má bá Simon Ekpa ṣe, má bá Biafra ṣe. ẹ̀yin lẹ́ máa sọ yẹn, tẹ bá pè mí má kọ́ ni mo ti gbọ́ náà ni, torí kò sí ní tẹ́lẹ̀ ṣe sí. as long as ti bá rí i pé àwọn náà ò ṣe afẹ́kúrò ní Nàìjíríà mọ́ yẹn ló easy àdẹ́yìn lẹ́yìn wọn. wọ́n máa stab yín lẹ́yìn, àwọn ò lè stab wọn lẹ́yìn ni, ìbáwa náà lè stab wọn lẹ́yìn. sọ ẹ ṣe wá ń parọ́ pé divide and rule olóṣèlú. our generation yìí gbogbo yẹn kò lè work pẹ̀lú àwa o. èmi ni mo sọ bẹ́ẹ̀, tèmi ni mo ń sọ. mo dàn pé tí bá tún sọ̀rọ̀ tán nísìn ẹ lọ gbé bá mi Ìgbòho Òòṣà, mo dẹ̀ mọ̀ tó máa fi dá yín lóhùn. lẹ́rìí pé mo ò mú tó lóye mọ́, mo ní èmi Ọláyọmí Kóìkì, ibi tí Simon Ekpa bá tòsí ni màá tòsí lẹ́yìn tẹ̀lé ẹ̀, torí mo mọ capability tó lè ṣe pẹ̀lú bó ṣe ń gbérin àjò tí wọ́n lọ kọ́nà kó fún ṣe délẹ̀. ṣe máa sọ fún wa níbí báyìí pé ẹ má bá Biafra ṣe, ẹ̀yin nìyẹn. gbogbo wa náà la ṣe lọ́rẹ̀ẹ́ tó jẹ́ Ìgbò àbí so ṣé gbogbo ilẹ̀ bá wọn ṣe mọ́ nísìn? ìmọ̀ kan béèrè náà ni o, ṣé ní bá ṣe wà báyìí nísìn kò sẹ́ni kankan tó ń bá Ìgbò ṣe mọ́? àti kúrò ní Nàìjíríà bọ̀ ṣé ẹ̀ bá Ìgbò ṣe? ṣé bí gbogbo ilẹ̀ ti ń bá wọn ṣe one way or the other? ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa caution ní tẹ́ fi bá wọn ṣe. tó bá pè yín sóde ẹ lè sọ pé ẹ lọ, ẹ dẹ̀ lè lọ. so kíyàn kan máa fún wa ní interfaith gbà yìí ó ju ọ̀rọ̀ kápẹ́ wa máa sọ̀rọ̀ níbí báyìí lọ. it's bigger than that. so kò dẹ́n ṣe gbogbo aláfẹ́ gba Yorùbá country. so àwa ta fẹ́ gbà àmọ́ra wa, àwọn tó fẹ́ gbà àwọn náà mọ́ra wọn. so bó ṣe jẹ́ nìyẹn. so gbogbo ìtàn kan tẹ máa ń kà kalẹ̀ yẹn gbogbo ẹ̀ náà la mọ̀, but generation ilé là ń sọ. àwọn generation ti gbà yẹn ó yẹ kó ti parí iṣẹ́ yẹn délẹ̀, but látara trust wọn délẹ̀ trust wọn, àwa àkókò jọ fẹ́ ṣe government ara wa. so everybody is clear open now, self determination la fẹ́. àwọn tó ṣe sọ pé àwọn fẹ́ regional government wọ́n sì ní kankan nínú ẹ̀ kí gbogbo àṣìjọ lọ wà, kó wá di àlá nísìn kí Ìgbò wá là wá mọ́lẹ̀, kẹtù wá máa sọ pé Ìgbò ló wá ṣe kú kan tó fi gba regional government wọn lọ́wọ́, ìyẹn la tún máa drag lọ́jọ́ iwájú. kẹtù máa sọ pé Haúsá gba government mọ́ wọn lọ́wọ́, àtúmọ̀ máa drag yẹn. ta ló ní time? ní time yẹn. ṣé ẹ mọ̀ pé ojoojúmọ́ là ń dàgbà sí ni? ṣèfẹ́ ká jókòó ká máa rojọ́ tọ̀ síbẹ̀ ìjọ Yorùbá nation no going back, ìyẹn lẹ́fẹ́ ká máa rò títí dìgbà wo? àwọn ìnáwó fẹ́ declare ní December 2nd, ẹjẹ́ ká fọwọ́ kún wọn. fẹ́ declare ní December 2nd, káwọn náà máa lọ prepare. crisis fẹ́ ṣẹlẹ̀ nìyẹn, ẹ̀yìn ọmọ tó ń pè ní crisis ni. káwọn declare kí crisis bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá, ká shut gbogbo ẹ̀ down. but ẹ̀ ń fi sentiment sí pé Tinubu ló wà ní, ẹ mọ̀ Tinubu rí ni? Tinubu gan mọ̀ wá rí ni? shares Orlando ló ń lọ sókè nísìn, ìyà ń jẹ gbogbo ẹ̀yin nílé, àbí gbogbo akókẹlẹ̀bẹ̀ sójú. Orlando tí family Tinubu ló ní, kí Tinubu tó débẹ̀ 700 million ló wọ́t, ó ti wọ́t kíní kan billion naira nísìn. so ẹ̀yin mọ̀ Tinubu rí ni? kílẹ̀ ń pìtì Tinubu fún? èmi ní kọ́ bá mi gé orí Tinubu kọ́ máa gbé bọ̀ lẹ́kọ̀ọ́ ká lè sin, torí kò gbọ́ràn. Professor Wọlé Ṣóyínká ní olórí kunkun ni, èbí fídíò yẹn wà níta. Professor Wọlé Ṣóyínká ò fi sọ̀rọ̀ tán délẹ̀ ni, ẹ̀mọ́ tó ń pè lólórí kunkun ni, ẹni tó máa gé orí ẹ̀ wá tá máa wá sin, torí pé ìfẹ́ ta ní sí kò gbọ́. kí ni nǹkan tó fẹ́ ṣe tó fẹ́ yàtọ̀ sí tí Buhari ti ṣe? kí ni nǹkan tó fẹ́ ṣe?
kò lè shine bí Ọbásanjọ́, kò dẹ̀ lè shine bí Yar'Adua, kódà kò lè shine bí Buhari, torí gbogbo àwọn Fúlàní àti Haúsá wọ́n ti dẹ̀yìn lẹ́yìn ẹ̀. So kí wá ní ipò pírẹsidẹ́ǹtì tó kọ̀ gbé sórí? Tẹ́yìn ọmọ Yorùbá gan mọ̀ pé value presidency ẹ̀ is as useless as tissue paper. So that is what we are saying. So generation mi làwa o, ẹ gbọ́ mi dáadáa, mo dúró ti Biafra lọ́rùn gidi. Àdúrà tèmi ni pé December yẹn gbogbo tó bá máa yẹ, kódà àwa máa dífàlẹ̀ lórí, kò gbọ́dọ̀ yẹ. Tó bá fẹ́ yẹ báyìí kí gbogbo ẹ̀ kó tún máa reset ara ẹ̀. Owó lọ nídìí ni, nǹkan kan díẹ̀ lọ sí nídìí. December 2nd nìyẹn Nàìjíríà gbọ́dọ̀ dàrú. Torí àìmá dàrú Nàìjíríà a lè gba country. Bá ṣe máa rojọ́ náà lélẹ̀, olúkàlùkù apá máa ṣe program, a máa gbé headline lé lórí. Ẹ̀yin náà lè máa complain. Ìbí gbogbo wà lẹ́ complain must be headline. Ṣebí gbogbo iná lè máa complain. Ẹlòmíì ọmọ tó ń pè ní jàǹgbára. Ẹ complain must be burial àbí must be headline. Bọ̀ Fúlàní ń gé wa lórí. Must be headline yìí, ẹlẹ́jẹ̀ tútù ni o, má pa wá o. Torí ẹ mọ̀rú ìjà tàgbé dání. Gbogbo nǹkan nìyẹn máa fi ń jà. Orúkọ wọn ni kó máa lò. Ṣé orúkọ mi ni kí must be máa gbé síbẹ̀ ni? Ṣé tó bá gbórúkọ mi síbẹ̀ ṣé ìmáa lọ́wọ́ program yẹn? Orúkọ Ìgbòho náà ló máa gbé síbẹ̀. Mo dẹ̀ kí brother mi dáadáa tí mo tún ṣí fìlà fún ẹ, Alimaruf, kò ní bàjẹ́ fún ẹ láéláé. Ẹ lè dárin gbogbo wa rú, ẹ̀yin wèrè. Alimaruf lẹ́ẹ̀kan sí mo ṣe salute fún ẹ. Èmi ò ní fún yín ní gbogbo details. Mo ní Yorùbá nation yìí, àwa máa gbé délé ẹ̀. Àbí? Ẹ fẹ́ manipulate Alimaruf against Koikimedia. Ẹ ti gbàgbé pé àwa 5 and 6 ní gbogbo wa. Mo kí Alimaruf, wọ́n kí Alájà. Mo ní mò ń bọ̀ lọ America next year. Bí àyìn gan lè máa ra tíkẹ́ẹ̀tì fún mi. Màá dẹ̀ dé sílé yín. Àbí? Ẹ̀yin tẹ́ gbọ́ program ẹ tún lọ pè Alimaruf. O ti gbọ́n tí Koiki sọ. Mọ jà tá à ń jà. But a ní fún yín ní gbogbo details. So America ò kì í fẹ́ mi ní gbogbo details ní tó ń ṣe. UK ò dẹ̀ fún mi ní gbogbo details. But non-violent la gbé dání. Kí ni mo sọ? Non-violent. But crisis máa ṣẹlẹ̀. Fẹ́ violent but crisis máa ṣẹlẹ̀. Àdúrà tèmi dẹ̀ ń gbà ni pé tí Biafra bá ti ń gbóhùn sókè ní December 2nd, káwa náà máa ṣe kí ni ká máa prepare fún crisis tó fi wọlé. But mo sọ fún yín nísìn, Simon Ekpa àti sọ̀rọ̀, ó ní kí n sọ fáwọn èèyàn mi, ẹ má gbé Hilux. Ẹ lè drive Hilux wọnú South East o, but ẹ má lo siren pẹ̀lú ẹ̀. Ó léwu gidi gan. Gbogbo nǹkan mi tó sọ is for not public consumption. Ó ní kí n sọ fún yín bẹ́ẹ̀. Do not travel with Hilux into the South East pẹ̀lú siren lókè. Kó wá máa dán yín. Ó léwu tó pọ̀. Ó dẹ̀ máa fún mi láwọn update kankan tí màá máa deliver fún èèyàn wa látẹnu gọ́ọ̀mẹ̀ntì wọn through myself. Àdúrà tèmi gbà ni pé kí gbogbo ẹ̀ kó tètè ṣẹlẹ̀. So that's all I will say. Ṣé fi wá sọ kákọ̀ máa wá ṣe show? Ó yẹ ẹ fún wa lówó, ẹ má fún wa lówó, ẹ ti kó. Ṣèbí nígbà tí gbogbo ẹ bá ti dàrú, kò sẹ́ni kankan tó máa béèrè fún wa lówó mọ́. Àwa ẹ̀yin ò rí góòlù tó fi ń palẹ̀ mọ́ gbogbo Zamfara. Nígbà tí crisis bá ṣẹlẹ̀ bí àwa náà lọ sí kí ọbẹ̀ kan tí góòlù wà, àkó àwọn èèyàn síbẹ̀, àkó gìtá lé wọn lọ́wọ́, Chinese tó bá wà níbẹ̀ á lè kúrò.
anywhere nílẹ̀ Yorùbá tá a bá rí pé nǹkan kan wà táwa náà lè lọ fi máa make owó à á lé àwọn tó wà níbẹ̀ kúrò but crisis gbọ́dọ̀ ṣẹlẹ̀ ká tó lè máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn tí tá a bá lọ ṣe nísìn wàá kọ̀ wá kógun báyìí ni but tí gbogbo ẹ̀ bá ń rúgbó gbùdùgbùdùgbùdù ìtawà náà máa fi make owó wá ṣe gbogbo owó tá à ń béèrè owó tá à ń béèrè owó kákọ̀ fi keep up ẹmọ tó ń pè ní keep up òun la ṣe ń béèrè kò ń ṣe resources wà lára táwa náà máa sọ bóyá ẹ bá mi yọ ẹyẹ kan bẹ́ẹ̀ yẹn èlò ló wọ́t eléyìí náà wọ́t bí $1 million ó yẹ ẹgbẹ́ ẹjú síta ẹ lọ fi kẹrù wọnú ilé ibi tá a ṣe máa bẹ̀rẹ̀ géèmù nìyẹn because àwọn kìí dáhùn kan ló ń kó ṣèbí gbogbo àlà ń gbọ́ pé ní Ọ̀ṣun state wọ́n kó gold but èmi mọ̀ pé kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ wà wíẹ̀ tí ó tọ́ bá wà wíẹ̀ wá ní kó stop èmi mọ̀ pé kábíyèsí bí a ní sìn ohun tí mo ti ń sọ bí a kábíyèsí máa wá èmi ò rò pé bàbá mi Ọ̀jájá the second kábíyèsí ó ṣífìlà fún orí adé Ìgbòho ní gbogbo àti bá ti ń pẹ̀yìn kábíyèsí mo gbọ́dọ̀ máa ṣífìlà fún yín ni mo gbọ́dọ̀ pé ọba kan kí n má ṣífìlà I'm sure pé kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ mọ̀ pé wọ́n ń jí góòlù ní Ọ̀ṣun state torí tó bá mọ̀ pé wọ́n ń jí góòlù wà á ti ní kọ́ stop ẹ̀ so wọ́n wà wẹ́ẹ̀ so ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó ju ọ̀rọ̀ eléta ń sọ̀rọ̀ eléta kan sákọ̀ fi ń ṣe preambles ni bàbá Akíntóyè náà sọ onígbà kan wà àwọn náà ṣe wẹ́ẹ̀tẹ̀ àwọn ì tí ì ṣe wẹ́ẹ̀tẹ̀ nísìnyí but crisis làwa fi ṣe àwọn ọ̀tẹ̀ fi ṣe wẹ́ẹ̀tẹ̀ àwa fi ṣe crisis because n tí máa fi dá sí nìyẹn gbogbo tí lè fi dá sọ̀rọ̀ yẹn òun làwa need kò ń ṣe lè tèmi àti ìjọ ń sọ lójoojúmọ́ níbí báyìí ni máa fi dá sí wà wẹ́ẹ̀ ń tàn ṣe but wọ́n ní ẹ̀ ṣe crisis so ẹ̀ ṣe crisis àwọn kan ní ìyá kan wà níbẹ̀ òun ni vice president àbí deputy àbí kíní kan Amina kíní yẹn ní ṣe ẹ̀yin ẹjẹ́ tí crisis ṣẹlẹ̀ Russia máa pè lẹ́sẹ̀kẹsẹ̀ fún UN Security Summit China gan á pè àwọn ìlú tó yẹ pé àwọn àti Amẹ́ríkà wọ́n jọ ń gba sí fúnra wọn lọ́wọ́lọ́wọ́ mo dẹ̀ máa ń sọ fún yín èmi ò ń ṣe blogging èmi ò ń ṣe blogger journalist lèmi journalist máa ń prepare èèyàn fún gbogbo eventualities mo wọ ọmọ Amẹ́ríkà kan lénìí it was a 21-minute program ó ń sọ̀rọ̀ nípa ó ní kí ni ìwúlò Amẹ́ríkà tó ló ń jagun tí à ń jẹ́ àwọn Americans ó ní ẹ̀ ń kówó fún Ukraine ẹ̀ ń kówó fún Israel àwọn èèyàn dẹ̀ wà nínú poverty nínú Amẹ́ríkà ó ní Amẹ́ríkà ò dẹ̀ create iṣẹ́ inflation dey high American debt is about 30-something bí i $33 trillion ló pè but ọmọ America tó ń sọ̀rọ̀ against the government bẹ́ẹ̀ mi bá sọ̀rọ̀ against Tinubu nísìnyí àwọn Yorùbá máa attack mi but ọmọ understanding tó ń pè ní journalist wọ́n ti kó gbogbo apapọ̀ bọ̀ṣẹ́jọ yín wá ní kí gbogbo àtijọ́ wà nínú ó yá tán kámẹ́rà ó yá ìwọ náà sọ̀rọ̀ àbí bí àdàtẹ́ ní ó yá ẹ fún wa lówó ẹ support wa àwọn tó dẹ̀ mọ value wọ́n ṣe tàdé dúpẹ́ lọ́wọ́ yín so ọ̀rọ̀ Yorùbá nation in tó deep gidi ni so gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ ní faction ẹ kọ́kọ́ lọ bá wa máa ṣe campaign torí ó lè jẹ́ pé ọ̀rọ̀ awareness lè má lọ máa kò ní bàjẹ́ fún Ẹkúnlé Baker sí tó máa ti wọlé tán máa jowó sínú bẹ̀ ni okú sẹ́ẹ̀nì kò ní tán bẹ̀ wọn ní àpò ṣáṣá mọ̀ọ́rọ́ ò kí ń gbẹ kò ní gbẹ láéláé so ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ tí gbogbo everybody mọ bí tó máa end sí ni the end of Nigeria ni pé pínpín náà ni the end mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ UK tó fún mi láǹfààní gbogbo tí mò ń ṣe yìí ṣé ẹ̀ràn pé ó yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ wọn kí àkó tó bá yẹ pé
ìlú tó jẹ́ ìlú tèmi gangan tá pé Nàìjíríà, ẹ lè imagine tó bí bá tẹ̀ bá mi nínú ilé Ìgbòho ní July 4 àti pọ̀lúwẹ̀ dànù ẹ wá pọ̀lúwẹ̀ dànù náà ẹ tún máa wẹ́ nǹkan tó tún máa sọ̀rọ̀ bí Koikimedia bí bóyá ẹ máa rí o ẹ dẹ̀ lè má rí I don't know but n tó kàn máa ṣẹlẹ̀ ní tó bá yẹ pé wọ́n ti pa mí mo ti di èmi náà ti di òòṣà tẹ́ máa sìn ṣé pé Koiki bá ṣé pé wọ́n pa Koiki sínú ilé Ìgbòho káyàyàyà ọkùnrin ni ọmọ yẹn ẹ kọ́ máa lọ máa bọ̀ ẹ̀mí náà ni Ọlọ́run ní Koiki wọ̀ tí ní bọ́ ẹ́ nísìn ìwọ ló máa kọ́kọ́ rí wàá kọ́kọ́ rí gbogbo àwọn ọ̀tẹ́ ẹ̀ pátá wọ́n máa kú lẹ́yọ kọ̀ọ̀kan èyí tó fi yọ mí nìyẹn if not ẹ máa bọ̀ ẹ̀mí náà pé mo lọ́lé wọ́n pa mí sínú ilé Ìgbòho mo ti di òòṣà tẹ́ máa bọ́ nì ẹ máa láti máa tẹ́po sí nǹkan kan ẹ máa bọ̀ ẹ̀mí náà pé ọkùnrin ni ọmọ yẹn ó dẹ̀ gbéra láti UK ó fìyàwó sílẹ̀ ó fìyàwó sọ̀hún orí bọ̀bọ̀ yóò pé sá àwọn kan tún máa bú mi o orí ò pé sá bí London ṣe dùn tó London ò ló dùn bó ṣe dààmú náà ní káṣára máa fi lẹ̀ báyìí bí UK ṣe dààmú náà ní káṣára máa fi lẹ̀ bẹ́yẹn àná ọmọ Amẹ́ríkà ń ṣépè fún ìjọba wọn fídíò yẹn ìjọ ti bá ti lo software àgbákò charger ti múra gan bí i Chinese charger ni òun ló jẹ́ kí software yẹn tá à ń lò lọ́sàn-án nísìn tó shut down mo ti send email sí seller tí mo rà lọ́wọ́ ẹ̀ charger tí mo rà tó yìí ti pọ̀ 1 week àbí ibo ti dé lu tó ń ta charger fún mi ni mo rí irú ẹ̀rí kẹ́ charger tó yìí ti pé 2 weeks charger almost £35 ìyàtọ̀ kan ní pé màá fún yín update kódà tó bá ní kí n send ẹ̀ màá ní kó send envelope wa pé mo lówó tí màá fi send ẹ̀ kíá ló máa send ní ìsinmi I'm sure that but I was surprised mo kàn dé sálẹ̀ mo wá sókè sọ́tàlẹ̀ I was receiving calls I've been very busy very very busy event Ìgbòho kí n tó gbàgbé mo fẹ́ fún yín láwọn update kan gbogbo ẹni tó bá fẹ́ sọ pé olóyè happy birthday ẹ lè ṣe sínú brochure èmi mọ̀ pọ́n máa ń ṣe yẹn ẹ̀kọ́ sanwó £50 fún half page full page £100 quarter page 25 èmi kọ́ lẹ́ máa pè alájà kún ẹ̀ bọ́tẹ́ bá pè mí máa fún yín nọ́mbẹ̀ tẹ́ máa pè wá gbórúkọ yín wá dẹ̀ fi mẹ́sẹ̀gì yín tẹ́ máa fi kí olóyè tó lóyè bá wá ń ṣí brochure yẹn níjọ́ yẹn pé àwọn akíkanjú lábẹ́ bàbá wa àwòrò ṣàṣà bàbá dáadáa àwọn àwa ló dúró tán wọ́n ní ká kí olóyè Ìgbòho ṣe gbogbo ẹni tẹ́ bá fẹ́ kí olóyè opportunity wà fún yín fẹ́yìn tẹ́ni lè wà fún dinner gbogbo yan lápè fún rally so mo mọ tó ṣe charger yẹn very unusual mo tẹ̀rọ pé bí àmọ́ ọ̀tán náà sí ni but ọtí ta chinko charger fún ara problem tá a ní UK náà nìyẹn but wọ́n máa change it fún mi so coming back to the question. Gbogbo wa la wà nú ewu ẹni tó bá sì ń sọ pé kò séwu ní Nàìjíríà fine kò tí séwu but we are scared of the future. àwọn ọ̀dẹ̀ dúró di gbàtà bá kú la fi lọ gbádùn heaven kan torí èmi ò mọ bẹ́ẹ̀ heaven ṣe rí ìyàn kan rẹ̀ tí lọ kó wá fún wa ní feedback pé àwọn tó kú o èmi báyìí ló ń lọ because ẹ̀yin lẹ́yìn believe based on your religion àwọn kan believe that believe yín ìyẹn la ṣe ń sọ pé ẹ má mọ̀rọ̀ ẹ̀sìn wọn nú Yorùbá nation it's still different thing tàbá kú àlọ́ pàdé kinní kan kí lẹ máa sọ fún Buddhist ṣé tí Buddhist náà bá kú ṣé Buddhist náà máa lọ pàdé Jésù àbẹ́wọ̀n fáwọn èèyàn believe in Jesus Christ àbáwọn tó ń ṣe Hindu internet ní freedom ìyẹn mo ṣe ń dúpẹ́ fún government UK pé láti bí ọdún 4 ó pa mí mọ́ ó fi ìṣọ́ ẹ̀ṣọ́ mi pẹ̀lú nǹkan tí mo gbé dání ṣé mọ̀ pé wọ́n tún máa protect mi pé torí àwọn ewu kọ̀ọ̀kan irú àwọn tó bá fẹ́ ṣe jàǹbá torí àwọn kan wà nísìn jàǹbá tẹ́ wọn lọ́rùn kò dẹ̀ síbi tó ti lè ṣe jàǹbá fún yàn yàtọ̀ sí pé Elédùmarè ń fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa táwa náà dẹ̀ ń wà caution but the only thing is èmi ò ní rìn kí n máa bójú wẹ̀yìn
ti accept fate mi pé n tí mo gbé dání ìgbàkigbà tó náà bá sọ pé a máa dàgbà máa dògbò sínú ẹ̀ gbọ́ pé àwa gbé nǹkan dání àwa ń bẹ̀rù ìbẹ̀rù yẹn ló fi pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí wọ́n ti fẹ́ jẹ́ ká gba Yorùbá nation. ìbẹ̀rù òun dẹ̀ ló léwu jù. So mo kí gbogbo àwọn elétò Prophet Ológunlúwa àwọn náà ń bọ̀ láti Amẹ́ríkà fún rally àti dinner. Gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀ láti abroad ọbẹ̀ Elédùmarè aṣọ yín dé UK. Ìwọ tó bá níwèé tẹ́ bá lè make tẹ́ bá wá lè make ẹ ran àwọn kọmitì lọ́wọ́ kò ń ṣèmi o wọ́n sì nídìí ọ̀pọ̀lọpọ̀ owó láti lò. Adẹ̀ ti wà lẹ́ni ní number 5 event a fẹ́ ṣe on the 11th of October. Ṣé owó tó ti ń ná ní ká sọ láàrin ara wa àti tax ara wa already but ẹ support. Mo mọ̀ pé austerity ti wà káàkiri báyìí torí pressure ó wà lọ́rùn gbogbo wa bó ẹ jẹ́ ká fi ṣírò pé kódà èèyàn kan lè sọ pé ó dà gbogbo flight ticket Olóyè Ìgbòho mo fún yín ní £2,000 gbogbo flight ticket ẹ̀ pátá mo fẹ́ kẹ́ gbá ń gbé sórí first class báyìí tẹ̀ tí lówó private jet àfi tá a bá mọ irú àwọn A-star celebrity tó lè bá wa fi private jet máa gbé Olóyè bọ̀ ẹ mọ̀ pọ́n yẹn ló dùn jù bí àtẹ bá ní connection tó lè fi bá wa gbé some of you can do it. Ta ló máa bá wa ṣe yẹn pé ó dá Koiki èmi gbogbo flight ẹ̀ èmi á kọ̀ fún yín lówó kẹ́ bá wa fi ṣe gbogbo ọ̀rọ̀ bó ṣe máa dé UK. ṣolóyè ní ká tún ní kó sanwó tíkẹ́ẹ̀tì dé UK ni àbí ká sọ fún pé ìyàwó ẹ̀ ó yá kíní kan wá ìbẹ́ẹ̀ ni ìyàwó lóyè ó yá iná ra tíkẹ́ẹ̀tì ẹ̀ náà ká ṣe yẹn. Gbogbo adẹ̀lámọ́ tí ọ̀rọ̀ inflation ṣe rí lẹ́nìí within Africa àti wá sí UK. Kò ń ṣe pé ká ní a nífẹ̀ẹ́ Olóyè yes a mọ̀ pé nífẹ̀ẹ́ Olóyè but èèyàn mélòó ló lè sọ pé yes èmi personally màá jọ̀wọ́ fún ẹ Olóyè kódà travelling tèmi díẹ̀ ní ọdún yìí màá shift ẹ̀ torí ìwọ owó tíkẹ́ẹ̀tì tí mo yẹ kí n fi lọ Nàìjíríà lélẹ̀ tí ó tẹ̀yìn dábàá máa lọ Nàìjíríà ẹ̀ ná tó $2,000 ta ló máa bá wa ra tíkẹ́ẹ̀tì Olóyè àkàrà máa náà fẹ́ Yorùbá nation àbí ṣé mọ̀ pé ntólóyè fi wá ṣe ní UK has not been done in the history of Yoruba that are Nigerians in this country. Kódà báwọn èèyàn mọ̀ pé a fẹ́ lé history kan tí ó máa wà nínú ìwé ìtàn títí lóòótọ́ wọ́n fẹ́ gba country. Ó máa wà nínú ìwé ìtàn at least àwa yàtọ̀ sáwọn ẹ̀yà kejì tán náà ti gba country tí wọ́n dẹ̀ tí wọ́n ti lè wọlé síbi Áfíríkà gan àmọ́bi tó wà ń bẹ̀ ojú gan ọ̀gbé síta bọ́ bá ń rìn lójú títì wọ́n máa ń wọ nǹkan sójú ni kán bá ba mọ̀ páwọn ló ń lọ yẹn ó ṣàtìyẹ àwọn tara bí bọ́ olóyè náà máa wá òun máa bá wa ṣayẹyẹ àdẹ́jọ́ jáde ṣe rally £25 ò pọ̀ jù láti fi ra fleece ti wà ní UK tí ó wà available láti collect ní Peckham àti ní East London East Street Market èyí tẹ́ bá fẹ́ kọ́ post ẹ̀ ó máa cost ní extra £5 gbogbo yẹn á jẹ́ £30 àwọn owó yìí ò ń ṣe owó tó pọ̀ bàbá tẹ̀ nìkan tá a fẹ́ wọ̀ flix yẹn ìyẹn wà lókè abátẹ̀wá zip wálẹ̀ Yorùbá nation sì lè wà nísàlẹ̀ gbogbo tẹ́ bá fẹ́ wọ̀ ó sì lè wà nísàlẹ̀
kò disturb ẹ̀ because kò ní ìkẹ́ni ẹ̀ tún fẹ́ gbé jacket flicks yẹn ti cover the purpose of the jacket ẹ̀ẹ́dẹ̀kọ̀ wọ jeans àbí ìtẹ́bá fẹ́ wọ̀ sísàlẹ̀ ẹ̀ẹ́dẹ̀ wọ bàtà tó máa torí ìrìn tó wà níbẹ̀ bọ́ọ̀sì ẹ ti rí bí bọ́ọ̀sì yẹn ṣe máa rí àti ń post ẹ̀ látijọ́ yìí ẹ̀yin tẹ́ ń bọ̀ fún dínà tẹ́ bá ti ra flix ẹ̀ collect ẹ̀ níjọ́ yẹn gbogbo owó yìí náà lọ fẹ́ lò la ṣe ní kẹ́ tètè bá wa dá sí especially gbogbo àwa tí a wà ní UK àti agbègbè ẹ̀ kójú má bàa ti wà torí àwọn kan wà nísìn program tó fẹ́ ṣe níjọ́ kejì ni pé a sọ fún yín ṣèbá tún sọ fún yín mo wá tún fẹ́ fi sáà yìí gbogbo ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa ẹ bá wa bẹ̀rẹ̀ sí gbé sínú àdúrà pé ìjọ yẹn nǹkan kan gbọ́dọ̀ yẹ nǹkan kan dẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ àṣeyọrí la máa ṣe àdúrà ó bẹ̀rẹ̀ látẹ̀mí torí wọ́n ní tó dáa ó fẹ́ àdúrà babaláwo nìyí ni ẹ máa gbé fàkalẹ̀ kìrìsìtẹ́nì nìyí ni ẹ bẹ̀rẹ̀ àdúrà ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ this is not a joke we are dealing with a big threat àwọn tó fẹ́ yẹ kí ọ̀rọ̀ tá à ń sọ yìí àwọn tó fẹ́ yẹ kí Yorùbá dúró ló pọ̀ so kù sí gbogbo wa lọ́wọ́ but iṣẹ́ táwa gbé dání ìyẹn ló easy jù ká jókòó ká tan kámẹ́rà ká bá yín sọ̀rọ̀ ìyẹn ló easy jù. orí platform wa yìí a lè raise owó ká ra tíkẹ́ẹ̀tì fún lóyè náà gbogbo pátápátá £2,000 ara tíkẹ́ẹ̀tì yẹn bí platform yìí náà bá ṣe wá ra tìyàwó wọn we have a role to play lóyè kọjá bẹ́ẹ̀ ó lówó bọ́ọ̀ ti tẹ àkáǹtẹ̀ ìjà tẹ béèrè pé báwo ló ṣe ń survive láti ọdún mẹ́rin àkáǹtì tó ń ṣe pé kò sówó náà kọ́ ti pa ṣèbẹ́yìn tèbí màá ti ń tẹ̀ ń rówó gbà nù tọ̀dọ̀ tiwa even though pé kò sí much nínú ẹ̀. I don't know how much CSI has in his account but mo mọ̀ pé ìkan tó kéré jù náà àkáǹtì yẹn ó dà gbó ní 120 million. Do you know what that is? tó mọ̀ pé owó yẹn ẹ̀kọ́ ti fi turn around again kò dẹ̀ sí interest kankan tó fẹ́ gorí ẹ̀ ní Nàìjíríà ẹ mọ̀ pé báyìí pé ro abroad nísìn a lè sọ pé látọdún mẹ́rin bí i interest dé àti gorí ẹ̀ Tinubu ò dẹ̀ open account yẹn account kò open òkú méjèèjì kò dá padà fún wa ó lágbára ó lágbára but Ọlọ́run ní gbogbo nǹkan lè kókó àmọ́ òun lòun mọ bóun ṣe máa ṣí ọ̀nà yẹn tó máa fi dìrọ̀rùn fún wa but àwa náà ni wá jókòó tatarata káwa ní Ọlọ́run tí náà máa ṣe a gbọ́dọ̀ make effort kò dẹ̀ sí effort tó kéré jù and a lot of people wants to play different role aláwọn tó yẹ pé tówó bá wà gidi bá ṣe ń sọ̀rọ̀ yìí àṣé mi máa ń rò pé mo lọ wo very dark man ó náà ní àkà àyà mi já bàyà mi ò já because èmi mọ tó mean ó post tẹ́wà lórí Facebook page ẹ̀ when I contacted my hacker to help me to hack these 2 Instagram accounts bí àti Ìyábọ̀ àti Wùnmí kan and they were using the same IP address. ṣé àwọn kémi náà ti sọ ní bíbáyìí pé we can also have program like this kódà máa jáde nínú kódà transmission ti FRC wọn bí ṣe ń sọ̀rọ̀ báyìí nísìnyí kan máa gbọ́ ń bẹ̀ àwọn tó lè ṣe wà tá mọ̀ wọ́n ní brain kò sówó ó dà ẹ̀fẹ́ yẹn àwọn èèyàn jáde sójú títì so kí lẹ tún fẹ́ people wants to do things and they're determined they're ready
gbogbo àwọn tó ń ní ebi ń pa àwọn ìyá ń jẹ àwọn tí ṣe ètò olóṣèlú àwọn ò ṣe mọ́, they are serious, but they need us to also continue to encourage them. ká má dẹ̀ bú wọn mọ́ ní gbogbo àwọn tó ní àwọn fẹ́ APC, àwọn fẹ́ kinní kan, go on understanding there's nothing called APC. The party is already divided. Going to 2027, if there is going to be 2027, I don't know. I'm not saying they will not. I don't know. The chances that Tinubu will still have that party in one fold or slim is now 50-50. The chances pé APC tí Tinubu tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí pé party yẹn pé ó máa hold by 2027, 50-50 ni. That party can be divided, fraction, because they are no longer in good unity. Mo kí gbogbo èèyàn wa. Owó tó kéré jù ní gbogbo tá bá ṣe ná fún ìrìn àjò yìí, because moment tá bá ti dé situation room kan àwa kọ́ la máa náwó mọ́, then the government of Yoruba nation will take charge. Bọ́dẹ̀ ṣe máa take charge ni pé they will take charge with our resources, because resources wa la máa fi máa ṣe the bargaining chip láti fi raise owó lọ́jọ́ iwájú tó ní pẹ́ mọ́. But for now àwa la ṣe máa náwó yẹn, since we cannot, I can't call any of the Yoruba governor and say ṣé ti gbọ́ nípa Yoruba nation rally tàbí ṣe London sir, a máa ní ìdówó lọ́wọ́ yín, kí lẹ́yìn rò pọ̀ máa sọ fún mi. You can imagine this. I mean, they're just gonna be saying àbọ̀mọ́ tó ń sọ àwọn ọ̀fẹ́ Yorùbá country sẹ́ Nàìjíríà làwa fẹ́. That is why we are not going to be on the same table until tó bá wọ crisis. If there is a crisis nílẹ̀ Yorùbá lẹ́nìí, I can tell you within 57 days tí gbogbo wa bá wà lójú títì tá a kúrò nínú ojú títì, all the governors will come and we will all travel to Qatar. Ní ṣe meeting Nigeria, ta ló máa ṣe meeting Nigeria? They will fly every one of us, our representative. I might not have to be there, but our representative will fly to Qatar and we start dialogue. Kí la fẹ́ báyìí? A fẹ́ pull out. And the negotiations start coming through gradually. And then, before we know, there will now be a roadmap to how it should be done with less bloodshed. Since the omi ti pín gbogbo already, since the awalani territory. But the first thing the UN will tell you is that you should also be ready to protect àwọn tó ṣì wà nínú ilé tọ́nà àwọn lọ, àwọn ẹ̀yà tó kù. They must be protected. Ìyẹn mo ṣe ń sọ fẹ́yìn tẹ́ máa ń rò pé a máa gba country ẹ̀kọ́ máa lé gbogbo àwọn Igbo lọ. It's not gonna work like that. Gba country nìyẹn. You cannot chase every one of them. Yoruba nation now have come. Gbogbo èèyàn ọmọ Igbo pátá leave Yoruba land, go back to. It's not done like that though. Even as UK continue to be buoyed, they cannot ship every one of us out of the UK. Ìyẹn kan béèrè pé why is Qatar? Good question. Qatar, a very small country, has become one of the most valuable country in the world today that dialogue with every crisis you can think of. Yes. Qatar láti máa lọ yanjú ẹ̀. I'm telling you, America is resolving a lot of their crises through Qatar. They are the intermediary. I can tell you that. I know. When it comes to most of the, world politics I'm talking about problem to Jutiwalo.
problem up to North Korea, Iran, and name it, Israel. Ogun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn between Israel and the Hamas. The Hamas leaders live in Qatar. So don't take Qatar for a joke. Ibẹ̀ láti máa lọ yanjú ọ̀rọ̀ yìí. But àwọn òfin dá crisis sílẹ̀, so Qatar is not going to intervene. UN is not going to intervene. You're not going to create crisis because you don't want your airport to become full of Yoruba people living inside, and you want Yoruba nation. We are not ready. We have to start the crisis so that we can go to the round table and discuss it and slow down every threat on our land. Because to slow down the threat is to start the crisis. But Yoruba people say we don't want crisis. Daddy, ẹ̀gbọ́n mi ọmọ gbọ́ láwọn sọ pé based on the negotiation country across the globe, Qatar ni number 1 lẹ́yìn. Mo mọ ibi tó wà nínú map, but they're somewhere around there. Lenio, I don't know whether by the time we are going to be ready for our own exit, maybe there will be another. But today, Leni, Qatar, she's number 1. When it comes to the negotiation, negotiation, Qatar ni. You're right, William James says. Qatar. Forget about his Islamic control. It's not about Islamic control. It's about the power that they've been able to prove to themselves, which is why we are saying those countries are those small, but because they have oil, which we have, but what we need is our human talent in the near future, where our people can use their brain to evolve and innovate in whatever sectors. But the more tabadrosinu rati ragba. So you want us to be posting video about, hey, jerry can, they throw it at the petrol. Is that what you want? Then those throwing jerry can, then let's start the crisis. Kakuku start the crisis so that we know that there's no more a country. No, you Yoruba nation, we don't want that one. Then we got to explain to them. Because you will face more threat to many things should we remain Nigeria. And that threat level is not going to change anytime soon. Crisis is not war. Crisis is not disruption. Let me get this right to you, because crisis is not and let me just say, no, crisis is not bringing out gun and killing each other. No, crisis, it will shut down every part that we think is operating within the state, and we will not go back inside. 57 days we can hold on, and the whole place will shut down without a single bullet. But we don't need 10,000 people to come out for that. We need millions of people. So who is going to give us the millions of people? Ta ló máa fún wa ní millions yẹn lẹ́yìn bàbá Akíntóyè? Ṣé Ìbà Gani Adams lè call ọmọ Yorùbá nísìn kó jáde? Mo bẹ̀rẹ̀ ni o, not because I'm bringing him down. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá pè nísìn kí gbogbo ọmọ Yorùbá jáde, because there's already a distrust in him. Because when we needed him, he did not come out. So tó bá pè gbogbo ọmọ Yorùbá nísìn ṣé but ẹ jẹ́ kí CSI fi voice síta nísìn pé láàárọ̀ ọ̀la òun máa dé Èkó kábíyèsí Elédùmarè o. Ẹni tó ní owó mọ́tò a máa gán mọ́tò bọ̀ láti odindi Kwara á bá Ìgbòho láàárọ̀ ọ̀la láàrin Èkó. But we don't want to do that if we have not prepared and prepped the people a little bit more. Because we prepped them, but they said Tinubu ló lè ṣe. Tinubu has done the government now, and he has failed woefully, because wọ́n ní jẹ́ kó rí ìjọba yẹn ṣe. Èmi ò dẹ̀ gbàdúrà kó jẹ́ kó rí ṣe. Mo fẹ́ jẹ́ kí ìyà jẹ yín dáadáa. I want you to be pained just like you created pain in many of us when we were here shouting. Ìyà yẹn gbọ́dọ̀ jẹ yín dáadáa. Kò ń ṣe àyíká ti gbà nínú Yorùbá nation no, because ẹ̀yin ti accept pé Koiki kúkú ti sọ fún wa tẹ́lẹ̀. So ẹ̀yin ti accept ẹ̀ mú ìyà yẹn mọ́nú. Ṣé dáhùn tó kù yẹn ìyà yẹn máa jẹ gbogbo yín dáadáa. You will suffer the consequence of allowing election to hold in 2023.
ẹ̀yin compare ara yín pẹ̀lú MC Olúọmọ. Do you know how much MC Olúọmọ controls every month kó tó di pé ó tún lọ wá rẹ̀ sí Abuja nísìn tó náà fi jẹ president NURT tó ń fà lọ́wọ́ nísìn tí kò sí tó kàn mí bẹ́ẹ̀. ẹ̀ ń fara yín wé MC Olúọmọ àti gbogbo àwọn sectors yẹn. These ones have eaten so much from the corrupt system. We are talking about the layman. ẹ gbọ́ bàbá kan tó jáde òun lòun náà ọlẹ́gbà òun ọ̀pọ̀ bẹ́ẹ̀ ẹ wo bó ṣe rí èèyàn dáadáa bìkan èèyàn dáadáa ni wọ́n. ṣé nígbà tó bí wọ ṣé wọ́n pè é ní agbèrò? ṣé nígbà tó ń ṣe súná ẹ agbèrò ló pè é? ṣé wọ́n lè máa ṣe súná èèyàn kan nísìn kí èèyàn kan wọlé ìyá kílẹ̀ bí kan ní ọkùnrin ni agbèrò ni kí bẹ́ẹ̀ má dàrú. But nígbà tó dàgbà tán lè pè wọ́n lágbèrò. Nígbà tó dàgbà tán lè pè wọ́n ní this and that. Ọmọlúàbí ni gbogbo wa. Ọmọlúàbí ni gbogbo wa nígbà tó bí wa tó sórí wa kalẹ̀. Kò mátà bí tó bá bí hàn sí ọba bí ẹ sáàrin Ọ̀ṣọ́dì tó bá yẹ pé Ọ̀ṣọ́dì yẹn smooth tó ṣiṣẹ́ dáadáa ni. Mo wo fídíò bàbá kan tó ní bóun ṣe ń ṣe fídíò bá inú ooru lòun ti ń ṣe. Kò sẹ́ni kankan tó jẹ́ kó jẹ́ olòṣì látijọ́ tó bá ti bí because kó tó bí ẹ níjọba country yẹn máa ti máa gba data ẹ. Ṣebí tó ń ṣe nílùú òyìnbó nìyẹn. You get pregnant, you go and tell your GP. Your GP then start giving you a red book. Kò sọmọ ìlú ìtọ́ bí kódà ẹni tí kò níwèé ìlú yìí ìwọ bímọ sí ìlú yìí wá fún ẹ ní red book. That red book has all your record. Bó ṣe jẹ́ kó rí nílẹ̀ Yorùbá náà nìyẹn. If truly we were running a country that ten pe Nigeria for what country? Nigeria ṣìwò. There's no country called Nigeria. It's a fraud. I tell you all that. But ẹ fẹ́ ni pé ká máa jókòó, which is good. Kẹ́ máa gbádùn abóyìnbó ṣe ń gbádùn tíì àti sìgá. But the real deal is that the Yoruba country ta fẹ́ gangan ìsàlẹ̀ láti máa gbà kò ń ṣe òkè. But we need that awareness creation. Ìyẹn láti fẹ́ jáde ní October. Ṣé mọ̀ pé we might not have the opportunity to do another one again. Maybe some of you don't know that. So be part of the history. Be part of that history on the 12th of October. A lè má láǹfààní àti tún ṣe mímọ́ ní UK tí gbogbo ọ̀rọ̀ Nàìjíríà máa fi pín. Who knows? And my prayer is that whatever táwọn ya kejì wá fẹ́ ṣe, that should be a success. That is all I can say. And I know that they are working. And Simon náà ti sọ tẹ́ bá lọ gbọ́ ọ̀rọ̀ Simon Ekpa. They are not just believing in their firepower. They don't have the same firepower with Nigeria, but Nigeria cannot win them in guerrilla warfare. Wọ́n bí Nigeria dà. Ẹ̀mọ́ tó ń pè ní guerrilla warfare ni. Vietnamese showed America what is called guerrilla warfare. The Biafra Liberation Army would deal with Nigeria should Nigeria go with them inside a terrain with a guerrilla warfare. Wọ́n pa gbogbo wọn dànù. Wọ́n pa wọ́n. But they are not believing in that alone. They are still talking about negotiation, lobby, diplomacy, and more awareness. One, nítorí pé àwọn máa declare. That declaration will not give them a full territory control, but it is just to put their stand down. And that is the most crucial part, because we have witnessed in the history, which I'm sure Simon Ekpa must have prepared with their government, that they will not allow the Nigerian government to take back the power after their declaration, because that will be the worst scenario. Ìyẹn làwa Yorùbá náà ṣe gbọ́dọ̀ prepare. Tó bá ti rú lọ́dọ̀ tí wọ́n káwa náà ya gbé. Tó bá ní gbé káya gbé. Dísàlẹ̀. We don't need to go to Southeast. We start our own right inside in Yoruba territory with a crisis, so that the Nigerian government will not have enough power to go and be fighting them. But ẹ fẹ́ yẹ ká ṣe yẹn. Mo ti mọ reason tẹ́ ṣe ń sọ pé ẹ má join Biafra o. So you want Nigerian government to go and kill every one of them while we are looking like mugumu. Kò ní rí bẹ́ẹ̀. Mo gbé ìtókù sí sísàlẹ̀kùn. Kò ní rí bẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè. Gbogbo tó bá máa fa crisis láti December a gbọ́dọ̀ wà involved. So ẹ fẹ́ kí Nigerian government lọ pa gbogbo wọn tán káwa wá jókòó káwa máa ní hey look at how they kill them o, they kill the Igbo people, hey Tinubu o. Ìyẹn lẹ́yìn fẹ́ Ọlọ́run jẹ́ kó rí ṣe bẹ́ẹ̀. We must be ready.
to pull out our own crisis, so that the power the Nigerian government would like to use, they will not have enough to go to the southeast. And they need to say, we don't have to come and be telling you, no, they're not going to tell you that. But we must be prepared. Because that is when things will start going the other way around. And I'm talking about just some months ahead, which is December. As soon as the declaration of Biafra about Jade, Kawa no kick out. I might declare. I don't know. But we must prepare for the crisis that could lead to our own maybe declaration. Are you not thinking like that? So Yoruba nation on social media. Yeah. And like I said, I'm still grateful to the United Kingdom government for allowing me to do all these without any intimidation in the last 4 years. Even though many people have written to the British government that I'm aware of. But the British government have said, look, he's just fighting like the Scottish people. What has he done? He hasn't done anything. This man is a journalist. I beg you. He's a journalist. And that is what journalists do. Journalists come out and they tell their people something is wrong, something is not right. Okay, he said he was going to burn the Nigerian High Commission, but he hasn't done it. And he also came out and said, he didn't know. It's our property. I don't have to burn it down. He reported me to the Metropolitan Police. Bomb bastard. After to finish Jali, nígbà Jonathan wà lórí government, he was part of the people that stole from Jonathan. Tó bá ti jí owó dáadáa, táwọn ti rí owó, wá ra lé sí London, wá fẹ́ yàwó, àwọn máa gbé life tó dá, wá jókòó sórí social media, wá máa òun àti Reno. Bomb bastard. Or report me from Metropolitan Police. But since the UK government knows that, in tí bọ̀bọ̀ yìí sọ, in tèmi sọ kò tó ń táwọn, ó kò jẹ́ pé ẹ̀yin òun follow all these English journalists tó jẹ́ activists like I do. So sometimes when people say, ó ti lè sọ̀rọ̀ jù, má kọ́ máa wò pé, ṣé àwọn èèyàn mọ ohun tí mò ń sọ ìṣá? Tẹ́ bá gbọ́n táwọn ẹlòmíín sọ, ẹ máa wò pé ọmọ Koiki, you don't talk anything, no. Your own is still small. Àwọn journalists kan wà l'America tó ń tako government wọn lójoojúmọ́. FBI ò lọ gbé wọn. And their video trends more than even our own. Àwa máa ṣe video. Oh yeah, help us to share. Help us to thumbs up. Àwọn yẹn máa ṣe video. Not that because their content is great. It's because their followers are dedicated to the message that they are passing. But àwọn followers ti wa, tá bá wò lọ wò bọ̀ nísìn, èèyàn mélòó ló pín? Tó bá jẹ́ pé tí Jésù ní ká pín nísìn, a máa sáré sẹ́ndẹ̀. Tó bá jẹ́ pé àfáà Akeem nísìn kọ́ lọ bá ń kẹ́. Gbogbo tí yàn ń lò nílẹ̀ Yorùbá ni bàbá yẹn fi wọ́n wá ní Mecca. Àfáà Akeem is currently in Mecca. Ó ń ṣe umrah. And I'm sure he's praying for Yoruba people as well. Kọ́ lọ bá ń ṣọ́ padà. Gbogbo a máa sáré pín. Torí pé wọ́n wà ní Mecca. Wọ́n fi òkúta kan wọ̀n wá. Pẹ̀lú tó bá ní òróǹbó nídìí. Gbogbo kíní ẹ̀dẹ̀ làwọn bàbá yẹn máa ń lò. But irọ́ o, lè lo nǹkan dúdú o, hey Koiki, hey Christian lèmi o. That's fine. No, ìyẹn la ṣe sọ pé religion should not be involved lórí ìrìn àjò yìí. Àfáà Akeem wà ní Mecca, gbogbo oríṣiríṣi nǹkan wà ní ṣọ́ọ̀pù kan, èmi náà wò nínú mi dùn pé we need this kind of education and awareness. Ọlọ́run dá ewé fún lílo ara wa ni, má fi ṣèkà lọ́lọ́run sọ. Bọ̀ pé kò fi lò fún rẹ, kò fi tọ́jú ara ẹ, kò fi tọ́jú mẹ̀lẹ́bí ẹ, kò fi tọ́jú fámílì ẹ, gbogbo àwùjọ ẹ. So, by the end of the day, the first thing is, àwọn èèyàn wa gbọ́dọ̀ understand pé kò sẹ́ni tó hate Tinubu. Tinubu ló gbé rẹ̀ sí situation tó wà. Ó dẹ̀ lè ní agenda. Òun náà lè fakọyọ. I don't know. Ó lè ṣe kíni, ó lè fakọyọ. Bí àwọn ìnílẹ̀ lè kó sínú ẹ̀, bóyá ìwọ náà
tẹ́ lọ fakọyọ fún wọn but ṣe rí àsìkò for every day nísìn tí Tinubu slow down tó fakọyọ ewu ni gbogbo àṣìwà kí ni mo sọ ewu ńlá ni gbogbo wa wà kọ́lọ̀ má jẹ́ ká wà nú ewu but àti wà nú ewu. Because sometimes I ask myself, ṣá sure pé Tinubu ni president? Because somebody that is a president must have what it takes to control things. Tinubu is not controlling anything. He has lost the control. He has lost the control. Some might say we should pray for him. We call on go fún ṣe. I'll leave that for each and every one of you. But the Fetanisi Tinubu, I don't think some of you knows the capacity. Ìtẹ́mi dẹ́ gbọ́ nípa ẹ̀ tí kábíyèsí sọ fẹ́mi àti CSI, which is not for public consumption, like I always say. Sometimes I just look at myself and I shake my head. Èyí tí bàbá Adébánjọ sọ kò fẹ́ yàtọ̀ sí tí Aláàfin tàná táwọn náà sọ. And the rest I will just not give the names of those people. So mo bẹ̀yìn èèyàn wa. Nothing is new, but what is going to be new is that we want to exit so that can expand, so that can jẹ́ èèyàn gidi, can jẹ́ mo wá Yorùbá yẹn can jẹ́ àríkọ́ṣe fún àwọn ẹlòmíì. Nàìjíríà ti slow down. Táàrò lè bá ṣe tán àwọn tó bá fẹ́ bẹ̀rẹ̀ program ẹ̀ ẹ̀wọ̀n kó máa ń lo fídíò kan àwọn ọmọ mi ló ṣúùtì fídíò yẹn láti orí drone wa lẹ́yìn ìwọ̀n ẹ̀ka jẹ́ ṣe tí gbogbo àwọn mọ́tò yẹn ń jáde nínú ọgbà nínú rally kan tó ṣe ní January kó tó di pé wọ́n pa bàbá brother wa ọ̀kì tó wá láti Èkìtì kọ́lọ́mbà àforíjì kó bá àtẹ̀sáfẹ́fẹ́ rẹ̀ gbogbo àṣìṣe àwọn yẹn lẹ́yìn ká máa ṣàdúrà fún kò ń ṣe ọmọ òfò kan tẹ́ ní kí wọ́n máa ṣàdúrà fún ní láti dárúkọ ẹ̀ ẹni tó bá mọ ẹni tí mò ń sọ ẹ̀ máa lọ wá ẹ̀ ní gbogbo àwọn program tí mo ti ṣe tẹ́lẹ̀. irú ìbọ̀bọ̀ tó kú yẹn ìyẹn gangan lákan ní èèyàn tó kú sójú ogun kò ń ṣe ọ̀dàlẹ̀ kan tẹ́ sọ pé ó kú tó poison rẹ̀ tẹ́ wá ní kí màá máa sọ̀rọ̀ ẹ̀ because irú àwọn yẹn dúró wọ́n yìnbọn fún wọn àwọn náà fara gbàbọn díẹ̀ bọ̀wọ̀ gbé kankan dání. Nigerian government rò pé torí àwọn gbé ṣakabula táwọn fi yin papapapa tí gbogbo èèyàn bá gbébọn dání sójà gan máa ya dànù nígbà tó bá yin kí lè rò pé àwọn Boko Haram fi ń dẹ́rù bà wọ́n. ìbọn ọwọ́ wọn ni ìbọn tí Boko Haram gbé dání làwọn sójà fi ń ya dànù because tẹ bá yin kan fún wọn àwọn máa dá padà by 24 pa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  sound yẹn ṣé ti wà níbi tí wọ́n ti ń ṣe sound ẹ ti gbọ́ sound yìí ìbọn rí ṣe ti wà níbi tí sound ìbọn tó ti ń dún so gbogbo tí àwọn sójà máa ń rò pé ìyẹn làwọn Biafra ṣe sọ nísìnyí pé ọ̀rọ̀ eléyìí ń ṣe ọ̀rọ̀ ẹlẹ́nu mọ́ nísìnyí àjọ máa fẹ́ sára wa ni but níjà conventional war kọ̀tà àwọn bàbá Nigerian government jà conventional war Nàìjíríà máa pa gbogbo wọn dànù but àwọn làwọn ní tẹ̀rín nìyẹn àwọn dẹ̀ ti ń prepare kìíní láti bí i 10 years ago 15 years ago lọ́ ti ń prepare tí wọ́n ní láti fún wa ní gbogbo details in tó ń ṣe so they are ready for the consequence of ẹ lọ wo fídíò Àrólé tẹ́ntẹ́ gbogbo fídíò tó ń ṣó yẹn gbogbo yẹn làwa tí ó yẹ yín á fi gbẹnu sọ̀rọ̀ because àwọn intelligent mi wà tó ń share pẹ̀lú wa but not all and it's not for you to know
ṣe kí màá jẹ́ kó sórí ijó ẹ̀ ó yá ee ntí mo tún ṣe gbọ́ lélẹ̀ kí ni kàn mí. Ìtí Simon Ekpa kọ́ ni kí n sọ fún yín ni pé tọ́ba bíbá bẹ́ẹ̀ dání mo sọ drive Hilux ẹ̀ kò gbé sáàrin ilé lókè wàá wá pe Koiki pé ó dẹ̀ sọ bẹ́ẹ̀ o ọmọ àkẹ́ nìyẹn wàá wá dúpẹ́ lọ́wọ́ mi bọ̀kó tó dúpẹ́ yẹn ojú àárí kẹrìnrìn lọ́hùn ọmọ tó ń pè ní kẹrìnrìn mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan sí fún SOS tá a pè wọ́n fún tó dá wa lóhùn èèyàn ni Simon once again I open my heart for you. You be man. You be the real man. And I pray that as we are moving forward towards the dissolution of Nigeria, may the God of the Biafra land protect you, guide you, and give you the strength with your government to complete the task, to enable you to free the Biafrans from the danger, the genocide, and the evil that Nigeria committed to the lives of millions of Biafrans during the Biafra war that the British government supported. I pray that as you are moving to the final part, whatever your needs from the government around the world to support you and give you the finishing to make sure that you deliver to your people the freedom. Like I said, I will be there to give you the full support, 100%. Eyoni, I won't go into all the details. Sorry, what only? Yeah, nothing they happen for Southeast. Nothing they happen, no ni. But it was actually lost in bed. Níjọ́ tó bá ní kó má wá. Governor gan ò gbé nínú state. So orí ẹ̀ tẹ̀. Oníkóìkì ó wà ní London ó lè máa sọ bẹ́ẹ̀ ó lè máa tó bá bíbà bẹ́ẹ̀ da ìwọ ṣàṣeré lọ síbẹ̀ tó bá ní wọ́n close the border wọn bí ọmọ káwọn ti ń close the border gọ́ọ̀mẹ̀ntì ti ń bẹ̀rẹ̀ àbọ̀dẹ̀ làwọn ilé ni èèyàn pàṣẹ wọn close the border governor gan wà l'Abuja ó ń bèrè kí what is the security situation on everything is calm let them open the border òun á padà wá do you know what that means? Nigeria is already divided. Spiritually, it is gone. Physically, it is crumbling. The center is no longer holding. And the prayer is that everything will fall apart so that everybody goes their separate ways. That's how far I can go this evening. Thank you so much for joining. My name is OLAYOMI KOIKI. We didn't have any intention to be out today, to be honest. But since the team are out, grandma àwọn grandma mi yìí gan ẹ máa ń tọ́jà wọ́n ní Koiki let them go now ó ṣe ń wọ́n ní kí n tí Simon sọ fún mi mo máa ń sọ fún yín má ṣeré lọ sí South East o between now and the end of the year tí bá ti ní má lọ tó bá ti lọ you are on your own Tinubu ò lè gbà ẹ́ lẹ̀ o Koikimedia ò ní gbà ẹ́ lẹ̀ o Ìgbòho ò ní gbà ẹ́ lẹ̀ o ẹ gbọ́ nísìnyí o ẹ rìkọ́dẹ̀ o má gbàbẹ̀ kọjá nígbà tó bá ní kó má kọjá wọn ní kíyàn má tí òun má stop rírìn àwọn èèyàn sì ń ṣe business wọ́n sì ń lọ bọ̀ má gbé Hilux kó wá gbé sàìrìn ilé lókè o ó léwu tó pọ̀ mẹ́sẹ̀gì tí eléyìí ń ṣe pé kíni orí fóònù láti jọ sọ eléyìí ń ṣe kíni o ó bẹ̀ mí ó ní kí n sọ fún yín bẹ́ẹ̀ ni o tell your people not to travel with an Hilux with a siren. It's very, very dangerous. Ọlọ́run ìjà àrìn lọ́jọ́ ibi ń pọ̀nà má fi ọ̀rọ̀ yìí ṣeré o DSS gan wọ́n mọ bó ṣe ń rọra manipulate tó bá wọnú bẹ́ẹ̀ o wọ́n máa ń yọ sàárì ìdànù ni o everybody dey caution tó bá wà ní South East lé ju bẹ́ẹ̀ ṣe ń dò lọ fíìmù tó ń lọ nínú bẹ́ẹ̀ yẹn Ọlọ́run á jẹ́ kí gbogbo àrí délẹ̀ so máa rojọ́ kan fún Koiki o má lọ rojọ́ fún Ìgbòho o Koiki ti announce nísìnyí o mo gbọ́ sí ń bẹ́ẹ̀ ẹni tó bá gbọ́ ẹ pàṣẹ fẹ́ni tó ní gbọ́ o. There's a lot of report going behind the scene that we are dealing with on a daily basis. Ẹ̀yin èèyàn wọ̀dẹ̀ ń gbọ́n náà. Nígbà tí ẹ bá ti wà nínú ewu tán lè máa wẹ́n tó máa yọ yín o. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ.
ẹ̀yin àwọn aláàní àbọ̀rọ̀ àṣọ fọmọlúàbí tó bá dé náà lódìndí o. Government Biafra náà fi lọ, ìjọba Tinubu ní òun ò ní gbà ní tó bá dẹ̀ máa ṣẹlẹ̀ kọ́lọ́n kó sọ gbogbo àti ti gbà yẹn kò sí tó ń bọ̀. Wọ́n ní kíni lálá tó lọ sókè ẹ̀ bá ń parí ẹ̀ ó ń ṣe kíni ó ń bọ̀ nílẹ̀. Kò sí tó ń lọ sókè tó ní wálẹ̀. Nàìjíríà máa pín láṣẹ àwọn tó láyé tó lọ́run. Ìyà tó ń fi wá jẹ ti tó. Àwọn yẹn wá ti wà nú ewu. Thank you so much. I gotta go now. Bye for now. Mo kí gbogbo yín pátápátá, ẹ má bínú pé mo lè dárúkọ. A tún máa pàdé. Mo kí ẹ̀gbọ́n girama àtẹ̀yìn létò Ìgbòho. Gbogbo ẹni tó bá fẹ́ support ẹ jọ̀ọ́, èmi nìkan kọ́lẹ̀ lè kàn sí. Gbogbo mídíà ni. Mídíà tẹ́ bá wá kàn sí tó bá ní kọ́wọ́ mọ kọ́kọ́ nípa ẹ̀ ṣáà jẹ́ kémi mọ̀. Ní wá dárúkọ wọn níbí báyìí, ẹ ṣáà jẹ́ kí Koiki mọ̀. Àmọ́ bá ṣe máa yanjú ẹ̀ láàrin ara wa. Mo kí gbogbo lílẹ̀ nǹkan sí o. Bye for now. Thank you so much everyone on the Twitter. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi and brothers mi, thank you so much. I gotta go now.